mo jọ jáde bá wọn. ó ní fún ọ láti kéde bẹ́ẹ̀ ó sì ní òun ti ṣàlàyé fún ọ bó ṣe lò. gbogbo rẹ̀ padà ló ti ṣàlàyé fún mi. sọjọ́ ọ̀rọ̀ rẹ̀ ò fẹ́ yé mi o. àbí ti báwo. ọjọ́ mélòó tí asáyé lò lẹ́kọ̀ọ́ tó ti asáyé sóògùn lọ́dọ̀ Fásáyọ̀. àti fẹ́ máa tọpinpin mi ni lórí kíni tó gbé mo bẹ̀ ọ́nṣẹ́ bàbá tí mo ràn o àbí èwo wà ní. ọ̀rẹ́ mi ni ọ. gbogbo ò fẹ́ jọ́lẹ̀ gbà. kíni mo ti yẹ kí n ta gbà. owó kíni. gbà ó tẹ̀kọ̀ létí padà sí kíni. ìsùnmọ́jú ni o. sùnmọ́jú bo. lọ́dọ̀ rẹ̀. lọ́dọ̀ mi. ilé tí bàbá rẹ̀ gbé wá sẹ́kọ̀ọ́ àbí ilé tí mo kọ́ sẹ́kọ̀ọ́. aláyé bàjẹ́ bí màá ṣe máa sọ aṣọ ẹlẹ́yẹ̀ kọ̀ọ̀kan lélẹ̀ tí wọ́n fi dá lákìsà nílé. aṣọ mi lọ́jọ́ yìí bí màá ṣe máa mú lẹ́yẹ̀ kọ̀ọ̀kan ní tí màá máa dáná sùn. ojú omi láṣọ jọ kí ládọ́ ń fàdé pé ọmọ sún mi láṣọ mo kàn fẹ́ sọ ìdá lákìsà ni.